Aseje ìkọ́lé tí a fi ń rí owó ńlá láàrin ọjọ́ péréte ni. Aseje ni. Kí làwọn nǹkan tó nílò? O nílò ẹja àrọ̀ 3 tó gbórin àbí tó gbórin dáadáa àti ìgbín agbónu kan, ìgbín tó gbónu dáadáa ẹyọ kan. Wá èpo jẹ̀bù. Yóò ní èpo jẹ̀bù yìí again, bẹ́ẹ̀ ni èpo jẹ̀bù àṣírí àsèjẹ tó dáa gan ni. Lẹ́yìn tó bá ti mú èpo jẹ̀bù yẹn, wá ewé ṣẹfunṣẹfun ajé, èpo jẹ̀bù àti ewé ṣẹfunṣẹfun ajé. Wá lọ méjèèjì yìí. Bó bá ti lọ, wàá ti bọ ìgbín ẹ lódidi, wàá yọ, wàá kàn yọ̀dọ̀ tí ìsàlẹ̀ ní òní gé odidi bẹ́ẹ̀ náà ni wàá jù sórí iná. Bí ìgbín bá ti jiná dáadáa, ìgbà náà ni tó bá ti mú in tó fẹ́ sè, in tó ti lọ méjèèjì kó sínú ṣàsùn. Wàá mú ìgbín ẹ tó ti yọ, má fọ̀ o, ìmọ̀ tó ti yọ ìdọ̀tí ìsàlẹ̀ tó gé, jù sí, fiyọ̀ sí, fepo sí. Nígbà tí ó bá ti bẹ̀rẹ̀ sí ní jiná dáadáa, wá mú ẹja méjèèjì, wàá jù sí lóyẹ̀. Ẹ mọ̀ wípé ẹja àrọ̀ máa ń pẹ́ kú, wàá jù sí lóyẹ̀. Wá bò mọ́, á jiná dáadáa. Bó bá ti jiná, bó bá ti rí tó ti jiná dáadáa, wá sọ kalẹ̀, má sọ sílẹ̀ lẹ́ o, wàá sọ sí orí òṣùká. Tó bá ti sọ sórí òṣùká, ìgbà yẹn ni wàá wá kúnlẹ̀ tí wàá wá pe ohùn ẹ̀ sí. Ohùn kọ́, àbí ẹ jẹ́ kí n sọ pé wàá wá ṣàdúrà ẹ̀ sí. Torí sìnà máa ní wọ́n ti ní kán pọ̀fọ̀ sí, mi ò ní, ó ti dògùn. Má tanra ẹ̀. Àwọn tí wọ́n pariwo fún ẹ pé ẹ má lóògùn, àwọn gan lọ̀gá ògùn, àwọn náà ń lóògùn jù. Àwọn tó ń sọ fún ẹ pé o má ṣáájò, àwọn gangan ni bàbá jò. Àṣírí táwa ń rí lójoojúmọ́ ni. So tọ́jú ara ẹ̀, má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó ẹ lómi ọbẹ̀ mọ́, èyí tó gọ̀ ó ti pẹ́ jù. Mo ní tó bá ti sè tán, tó wá fẹ́ jẹ, tó ti gbé kalẹ̀, wá ṣàdúrà sí. Ibi ẹja ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀, tó ti máa bẹ̀rẹ̀ sí ní jẹ. Wá máa ṣàdúrà. Àdúrà tí wàá máa ṣe náà ni wípé ẹja kìí ṣiṣẹ́. Ẹja kìí ṣiṣẹ́ kó tó kọ́lé ńláńlá. Èmi lágbájá ọmọ lágbájá, kí n má dààmú kí n tó rí lékọ́, kí n tó rí owó ńláńlá. Wà ní ìgbín kìí ṣiṣẹ́ kó tó ralẹ̀ mọ́lẹ̀. Èmi lágbájá ọmọ lágbájá, èmi Ọlábísí lọ láwà, kí n má ṣe wàhálà kí n tó rówó kójọ, kí n tó kọ́lé mọ́lé, kí n tó ralẹ̀ mọ́lẹ̀. Ọjọ́ tí a bá pa jẹ̀bù, ọjọ́ náà ní jẹ̀bù. Kí tọkùnrin, tóbìnrin, tọmọdé tàgbà kí wọ́n máa wá fi owó wọn bò mí. Nítorí pé àbòtán ni òrìṣà ń bòdì ìgbín. Ojúmọ́ kì í mọ́ kí ṣẹfunṣẹfun kó má ṣàjẹ́ tiẹ̀. Gbogbo ọjọ́ báyìí ni kí ọmọ aráyé kí wọ́n máa wá fi owó ńláńlá kí wọ́n máa fi bá mi ṣe. Kí tọmọdé tàgbà kí wọ́n máa fi owó ọwọ́ wọn kí wọ́n máa fi jì mí. Bó ṣe máa ṣe àdúrà ènìyàn o, tí èmi ò ní pè lọ́fọ̀. Wá bẹ̀rẹ̀ sí ní jẹ. Bó ṣe ń jẹ, wàá máa ṣàdúrà. Bó ṣe ń jẹ, wàá máa ṣàdúrà. Ìwọ tó bá lè mutí, mu ọtí díẹ̀ sí. Ìwọ tó bá lè mutí, mu omi tó tutù. Àdúrà á gbà. Fún gbogbo ìwọ tí o bá rí pé iṣẹ́ yìí ó wúlò fún ẹ, make sure pé o fi star ránṣẹ́ tàbí fi gift ránṣẹ́. Ó tiẹ̀ wá pọ̀ jù, bó tiẹ̀ wá lè fi gift ránṣẹ́, wá lè ṣe nǹkan kan o. Ó dáa náà, share post yìí tí ó kéré tán ọ̀nà 5. Share sí group, share sáwọn ibi tó bá belong sí.
ó kéré tán ọ̀nà 5 rí dájú pé o ṣe. Gbogbo ẹ̀yin tí mọ Yorùbá ẹ send star. Ìwọ tó bá wá lè fi star ránṣẹ́ béèrè account number nítorí pé iṣẹ́ tó dájú ni iṣẹ́ tí a fi síta yìí. Kí ẹ máa jẹ́ fún ti ọjọ́ ajé gbogbo yín pátá ni ẹ máa rí tajé ṣe. Owó ò ní wọ́n wá, bẹ́ẹ̀ ni ọmú kì í ṣí lọ láyà obìnrin jàre. Ọlá ò ní ṣí lọ nílé wa láéláé, ìgbéga ò ní ṣí kúrò lọ́dẹ tiwa. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ìwọ tó bá wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tó ń rí Ìyá Ìmọ̀ Yorùbá, orí platform tó wà yìí ni wọ́n ń pè ní Ìmọ̀ Yorùbá, tàbí ibi tá a ti fi ṣẹ́ sílẹ̀ náà ń pè ní Ìmọ̀ Yorùbá. Ìwọ náà lè follow, like, comment, kó dẹ̀ make sure kó share. Ìwọ tó bá wá lágbára send star. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣeun. Bye for now.